Èmi ọmọ yín ọmọkùnrin Sisi Akọ́mọlédè, òun ló tún dé lórí ètò Akọ́mọlédè lónìí. Lónìí, a máa ṣiṣẹ́ lórí ohun kan tó yàtọ̀ sí ta ti ń ṣe ṣáájú. A rí wípé ó ṣe pàtàkì ni a fi fẹ́ ṣe ohun tí a fẹ́ ṣe lónìí. Ohun tí a fẹ́ ṣe dá lé lórí ìgbà àti àkókò. A máa pín ìgbà àti àkókò yìí sí abala bíi méjì sí mẹ́ta tí àkókò bá gbà wá láyè. Lónìí mo máa sọ̀rọ̀ nípa ìgbà, bí a ṣe lè lo ìgbà àti àkókò wa. Ìgbà àti àkókò jẹ́, a lè fi wé bí owó. A lè ṣe àkàwé ìgbà àti àkókò wa gẹ́gẹ́ bí owó. Bí a dẹ̀ ṣe lè sọ̀rọ̀ nípa owó, ó jẹ́ ohun tó ṣe pàtàkì ní àwùjọ. Gbogbo wa la ní wákàtí mẹ́rìnlélógún ní ojúmọ́ tí a lè lò fún ara wa. Ènìyàn ló lè ṣàkóso àkókò rẹ̀. Kò sẹ́ni tó máa ṣàkóso bí mo ṣe máa lo àkókò mi. Àkókò jẹ́ bí àlùmọ́nì, bí wúrà tí a máa ń lò. Wúrà ó níye lórí lọ́pọ̀lọpọ̀, gẹ́gẹ́ ní àkókò wa. Àkókò ó lè jẹ́ ọ̀tá ènìyàn, ó lè jẹ́ ọ̀rẹ́ ènìyàn. Tí ó bá jẹ́ ọ̀tá ènìyàn, a jẹ́ wípé ènìyàn kò lò dáradára fún àǹfààní rẹ̀. Tí ó bá dẹ̀ jẹ́ ọ̀rẹ́ ènìyàn, a jẹ́ wípé ènìyàn lo àkókò rẹ̀ fún àǹfààní tó dára. Àkókò ó dàbí ọ̀fẹ́ ni a fún wa. Ọ̀fẹ́ ni a fún wa. Ṣùgbọ́n gbogbo ènìyàn kọ́ ló ní àkókò kan náà ní ìgbésí ayé wọn. Torí wípé ọjọ́ kan náà kọ́ ni gbogbo wa délé ayé, ọjọ́ kan náà kọ́ sì la máa kúrò. Ìgbà tí ènìyàn kọ̀ọ̀kan bá délé ayé títí ìgbà tó bá kúrò nílé ayé, òun ló lè sọ iye àkókò tó ti lò. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ó ṣe yẹ kí a máa lo àkókò wa dáradára fún ohun tó máa ṣe ayé wa ní àǹfààní. Ayé ìsìn, àwọn ènìyàn ń lo àkókò wọn bó ṣe wù wọ́n. Ẹlòmíràn, èyí tí ó máa fi àkókò rẹ̀ ṣe ohun tó dára, ó máa lò nílòkulò. Kí a tó wí, kí a tó fọ̀, ọjọ́ ti lọ. Àròjọ mú solé okùn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní fọ́nrán tí mo ṣe kọjá, mo sọ̀rọ̀ nípa ọjọ́ nínú ọ̀sẹ̀, ọdún, oṣù nínú ọdún. Àkókò wa ń lọ lójoojúmọ́. Ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù, ọdún ń gorí ọdún. Àkókò dàbí ìgbàlà tí a fún wa lọ́fẹ̀ẹ́ ni. Ìgbàlà. Nínú ìwé mímọ́ tí ṣe Bíbélì, ó ní ọlọ́gbọ́n nì kan tí a ń pè ní Sólómọ́nì tó sọ̀rọ̀ nípa bí àkókò. Ó sọ lẹ́kùnrẹ́rẹ́, ó ṣàlàyé àkókò àti jẹ wà, àkókò àti mú wà, àkókò àti sunkún, àkókò àti rẹ́rìn wà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni mo fẹ́ ká máa lo àkókò wa dáradára. Ìwọ ni alákòóso àkókò rẹ. Ẹ lè gbà mí gbọ́, ẹ lè má gbà mí gbọ́. Ìwọ ni alákòóso àkókò rẹ. Lẹ́yìn Ọlọ́run, ìwọ ni alákòóso àkókò rẹ. Àkókò dàbí ẹ̀bùn ọ̀fẹ́ tí a fún ọmọ ènìyàn. Àkókò dàbí ẹ̀bùn ọ̀fẹ́. Ẹ̀bùn ọ̀fẹ́ ni tí a fún ọmọ ènìyàn. Lo àkókò rẹ bó ti tọ́ àti bó ti yẹ. Lo àkókò rẹ ní ìlò tí inú ọmọ Ọlọ́run àti ènìyàn ó máa dùn sí ẹ. Ẹlòmíràn, àkókò ti lọ kó tó rántí pé ó yẹ kó òun ṣe nǹkan báyìí, ó yẹ kó òun ṣe nǹkan báyìí. Ẹlòmíì tó bá dọjọ́ iwájú, ọjọ́ alẹ́ ló máa ń mọ ìwúlò àdàbí tóun ti ṣe pẹ̀lú àkókò rẹ̀. Òun ni mo ṣe ń gbà wá ní ìmọ̀ràn ní àkókò yìí, àti ọmọdé àti àgbàlagbà tí ó ń gbọ́ mi. Ẹ lo àkókò yín dáradára. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, kí àkókò má bàá jẹ́ ọ̀tá ènìyàn ni a fi ń sọ wípé kí a lo àkókò. Ọ̀nà tí a fi lè lo àkókò wa dáradára, kí a máa kọ ohun tí a bá fẹ́ ṣe sílẹ̀. Kí a máa kọ lójoojúmọ́. Kí ohun tí a ní lọ́kàn láti ṣe ká kọ sílẹ̀, kí a fi àkókò sí, kí a fi ago sí, kí a lè ṣe ní àsìkò tó yẹ àti tó tọ́. Ohun gbogbo nílé ayé ló ní àkókò tirẹ̀. Ènìyàn ò lè kánjú láti ṣe ohunkóhun. Àkókò wà fún ohunkóhun. Àkókò tí Ọlọ́run ṣetán láti ṣe ohun tó fẹ́ ṣe. Àkókò tí Ọlọ́run ń retí kí àwa ṣe nǹkan tó yẹ ká ṣe. Gbogbo rẹ̀ ló ní
àkókò tirẹ̀. A lè ṣáájú ju Ọlọ́run, a lè kánjú ju Ọlọ́run lọ. Ọlọ́run ló ní ìgbà àti àkókò lọ́wọ́. Òun ni alákòóso gbogbo àkókò. Lẹ́yìn Ọlọ́run, àwa la tún ní láti gbìyànjú tiwa láti ṣe ohun tó yẹ ká ṣe pẹ̀lú àkókò wa. Mo nígbàgbọ́ pé mo ti gbà wá nímọ̀ràn tó lónìí. Ní abala tó ń bọ̀, a máa tẹ̀síwájú nínú àkókò tí à ń bá lọ lórí ìgbà àti àsìkò. A máa sọ lẹ́kùnrẹ́rẹ́ ní ìgbà tá a bá pàdé lọ́jọ́ mìíràn. Ẹ ṣé o lórí ètò tòní lórí Sisi Akọ́mọlédè. Ẹ ṣé, a dúpẹ́.